They didn't hear you. Can you? They can't hear you. Sir, this is the Reverend Father inside. Oh, this is the Reverend Father inside. Okay. Okay. Stay behind there. No, no. I have it. Mama, please adjust. Mama. Many have been sending something through to George from renovation of this and rehabilitation of those who might have got injured or lost parents. We do that. Continue to pray that God will. Whatever we can push through the government for the further investigation and apprehension, we will do it. Thank you, Baba. God will console all of you. Thank you, Baba. Thank you, Baba. Thank you, Baba. Aswajo, Aswajo, kini oro yin fa awon omo ilu owo lasiko yi. Lasiko yi. Oju pe ko si nkan to le sele. Lẹ́yìn ọ̀rọ̀ ọlọ́run àìfàtán láti gbàmádùúrà ní ká má rí irú ẹ̀ mọ̀ ẹni tí ó dẹ̀ sọ ẹ̀mí tó pàdánù ẹbí ọlọ́àdúró tí wọ́n adùn wọn nínú ẹnikẹ́ni tó bá ní information ní àsìkò yìí lórí nǹkan tó ṣẹlẹ̀ yìí kó má bẹ̀rù kó má mìkan láti sọ fún àwọn ọlọ́pàá àbí ládùúgbò wọn. Wọ́n ní nǹkan tá a tún máa fún wọn ní nǹkan wípé ìfọ̀rọ̀ tó ní létí. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ọlọ́run má jẹ́ ká rírú ẹ̀ mọ́ ni. Àtẹ àrírí ni but ó ti àbọ̀ ó ti ṣẹlẹ̀ náà àwọn alámà ti jọba lẹ́yìn láti pawọ́pọ̀ ká lè mú àwọn tí wọ́n ṣiṣẹ́ bí èṣù ni wọ́n èṣù rẹ̀ ní ṣẹ́gun lórí wa. A ti ń gbọ́ gbòrò wọn ní pẹ́ ti fún ìjọ yìí ní 15 million àti ní láwọn block kan lọ́sàn ìkẹ́ tó dé ń sìn a fẹ́ confirm. Ó tọ́ ní ẹ̀pẹ́ máa fún wọn ní 15 million. And 50 million fún àwọn tí wọ́n ṣòfò ẹ̀mí ẹni tí ọmọ ẹ̀kọ́ ni ẹni tí ìyá ẹ̀kọ́ ni ẹni tí ó farapa ni wọn fi ṣètọ́jú àwọn ẹlẹ́ tí church náà bá dẹ̀ tún lè ṣe nírànlọ́wọ́ máa ṣe ó tọ́ ni ẹ̀. Some our students want to ask you. Oh, where then they? They're here in our students. Okay. Ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn lẹ́nu aṣíwájú Bọ́lá Ahmed Tinubu àwọn náà ti wá síbi lẹ́yìn tí gbákejì ààrẹ lọ́kùnrin bá jọ lẹ́yìn tí wọ́n kúrò níbi aṣíwájú náà ọkọ̀ tó gbé wọn wá náà ló ń lọ yẹn
won ti wa si ile ijosin yi ti sele la bi ti sele ni ilu owo ni ile ijosin St Francis Catholic Church ni owa luwa bakan na ni won tu so pe awon yo fun awon ebi awon to faragba ni sele yi awon yo fun ni owo ti re to 50 million naira bakan na ni ohun ti won ba le se fun ile ijosin ti sele yi ti waye eyan ni ile ijosin ti a waye bi pe awon yo tu se pelu Àttáçk to so wi pe won ni ki gbogbo awon ara ilu ti won ba ni oro kan tabi meji yen information ti won ba mo nipa awon to wa sise labi pe ki won fi to ile ise olopa leti yato si Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu nu Ribadu ohun na tu o tu tele won wa sibi lati wa se abewo sibi awon ara ilu won ti wa ni taba yi biba ti won ki Aṣíwájú wipe o wa yọjú sí ilé ìjọsìn yín láti bá wọn kẹ́dùn lórí ohun tó ṣẹlẹ̀ tí ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa iléeṣẹ́ ìròyìn BBC News Yorùbá náà ni a wà yìí láti àná láti wà ní ìlú ọ̀wọ̀ tí a ti ń fún yín ní ìròyìn tí àwọn wa ṣe ti gbọ́ yín àti ojúwòran yín nípa gbogbo ohun tó ṣẹlẹ̀ nílé ìjọsìn St Francis African Church nípa ilé ìjọsìn nípa ìkọlù tó ṣẹlẹ̀ níbí nípa àwọn tí ó farapa àti dé ilé ìwòsàn àti bá wọn sọ̀rọ̀ nílé ìwòsàn àwọn tí wọ́n farapa nínú ìkọlù náà àti bá wọn ní gbólóhùn pẹ̀lú àwọn ẹbí wọn àti bá wọn sọ̀rọ̀ ẹni tó jẹ́ ọmọ ìjọ tó wà nínú ìjọ lásìkò tí àwọn agbébọn yìí tán wá àti bá àwọn náà sọ̀rọ̀ bákan náà ni àti bá àwọn aráàlú sọ̀rọ̀ àti onírúurú àwọn tó wá bí gómìnà ìpínlẹ̀ Ondo Rotimi Akeredolu àwọn náà ti wá bí pẹ̀lú igbákejì wọn wọn ti wá bí ọ̀jọ̀gbọ́n Yemí Òsínbàjò igbákejì ààrẹ Nàìjíríà àwọn náà ti wá bí àwọn náà ti wá wọn ti sọ̀rọ̀ pé ìjọba àwọn wọn ò ní dákẹ́ wọn ò ní sùn àyàfi tí ọwọ́ bá tẹ àwọn tó ṣiṣẹ́ lábí yìí bákan náà ni ọ̀kan lára àwọn olùdíje ọ̀kan lára àwọn tó ń múra láti du ipò ààrẹ Nàìjíríà nínú ètò ìdìbò ọdún tó ń bọ̀ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu àwọn náà ti wá wọn sọ wípé àwọn tí wọn ti ṣe àwọn ìlérí kan pé wọn ò ní dákẹ́ àyàfi tí wọn bá tẹ àwọn tí ó lọ́wọ́ nínú iṣẹ́ lábí. So Adeda is donating 50 million to take care of the natives. An additional donation of 25 million will go to the Catholic Church for the victims and everything too. I think they will return to them.